Mo kí yín káàbọ̀ sí ìkànnì Akọ́mọlédè Àgbáyé, ìkànnì fún ojúlówó ẹ̀kọ́ èdè Yorùbá tó péye. Àtúpalẹ̀ fíìmù àgbéléwò tí wọ́n pe àkọlé rẹ̀ ní Ìtasẹ̀ la ó máa wò lónìí. Nǹkan mẹ́ta la fẹ́ wò nínú rẹ̀. Àkọ́kọ́, báwo ni àkọlé náà ṣe bá fíìmù náà mu tó? Ẹ̀kejì, ipa àwọn ẹ̀dá ìtàn inú rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, ìlò èdè wọn. Ẹ máa bá mi ká lọ. Àkọ́kọ́ náà, kí ni ìtumọ̀ ìtasẹ̀? Ọ̀rọ̀ mẹ́ta ló wà nínú ìtasẹ̀: ì, ta àti ẹsẹ̀. Ìyẹn àfòmọ́ ìbẹ̀rẹ̀ ni tí ó sọ ọ̀rọ̀ náà di ọ̀rọ̀ orúkọ. Àfòmọ́ ìbẹ̀rẹ̀ lásán lòun. Ta yẹn ọ̀rọ̀ ìṣe ni tó sì lè ní oríṣiríṣi ìtumọ̀. Ó ní ṣe pẹ̀lú ojú ìlò. Ẹsẹ̀, ìyẹn ẹsẹ̀ wa tí a fi ń rìn. Ká wá mú láti ibi ta ẹsẹ̀. Ta ẹsẹ̀ túmọ̀ sí pé kí èèyàn ó ṣi ẹsẹ̀ gbé. Tá bá wá fi ojú ayé fi wò ó túmọ̀ sí pé kéèyàn ó ṣe àṣìṣe. Ní tó yẹ kéèyàn ó ṣe àṣìṣe. Tí wọ́n bá sọ pé èèyàn ta ẹsẹ̀ àgẹ̀rẹ̀, àkànlò èdè ni wọ́n á ní ó tasẹ̀ àgẹ̀rẹ̀. Ó túmọ̀ sí pé ó ti ṣe àṣìṣe, ó ti ṣi ẹsẹ̀ gbé. Tá bá wá fi àfòmọ́ ìbẹ̀rẹ̀ ìyẹn tá bá fi mọ́ ta ẹsẹ̀, á fún wa ní ìtasẹ̀ lẹ́yìn tí ìpàdé bá ti wáyé. Ìtasẹ̀ wá túmọ̀ sí pé ìṣàṣìṣe ń ta lè túmọ̀ ẹ̀ sí náà ni ìṣàṣìṣe, kéèyàn ó ṣe àṣìṣe, kéèyàn ó ṣi ẹsẹ̀ gbé. Àwọn wo wá ni wọ́n ṣi ẹsẹ̀ gbé nínú sinimá yìí? A ó máa sọ̀rọ̀ nípa àwọn akópa márùn-ún. Orúkọ wọn ni Dúnkẹ́, Yọ̀mí, Tòròmádé, Dérelé àti Ìyá Dúnkẹ́. Àwọn akópa márùn-ún tí a máa sọ nípa wọn nìyẹn. Tá bá wo Dúnkẹ́ gẹ́gẹ́ bí ọ̀dọ́mọbìnrin tó ti lé ní 30 ọdún, ọmọ ọdún 24 tí ó sì tíì nọkọ. Ní ojú àmúwáyé àwùjọ Yorùbá, ó jẹ́ ohun tí ó máa kọ àwọn òbí ẹ̀ lóminú. Àmọ́ irú ìyá wo ni ìyá Dúnkẹ́? Èyí tí yóò fi wá ojútùú sí ìṣòro ọmọ rẹ̀, tàbí kó pe ọmọ náà pé kí ni tó tiẹ̀ ń ṣẹlẹ̀ sí ẹ gangan. Kò sí yẹn ńbẹ̀. Àfi kó máa sọ kòbákùn bí ọ̀rọ̀ sọmọ náà, kó máa fi ọmọ náà wé àbúrò rẹ̀ tó ti ní àfẹ́sọ́nà. Tó sọ pé tá bá fi ọmọ wé ọmọ, a ó lù kan pa. Ìyá Dúnkẹ́ ò ṣe iṣẹ́ rẹ̀ dáadáa gẹ́gẹ́ bí abiyamọ nínú fíìmù náà ni mò ń sọ o. Kò ṣe iṣẹ́ rẹ̀ dáadáa torí pé ẹ̀gbọ́n kò tí ì rọ́kọ mú wálé, àbúrò sì ti ní. Ó wá ń fi àbúrò òfin yán ẹ̀gbọ́n ní ojú. Ó ń sọ kòbákùn bí ọ̀rọ̀ sí ẹ̀gbọ́n. Níyì tó tún wá jẹ́ kí ọmọ náà kó tún wá ṣi ẹsẹ̀ gbé dáadáa. Torí pé kàkà tọ́mọ náà fi wá jókòó pé irú ọkùnrin wo gan ni mo fẹ́, irú ọkùnrin wo gan ló yẹ mí. Kò sí ìyẹn ńbẹ̀. Gbogbo tó bá ti bọ́ sí níwájú náà ni ó máa nawọ́ mú. Ká wá wo Yọ̀mí. Yọ̀mí ni àfẹ́sọ́nà Dúnkẹ́ lásìkò ní àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ yẹn. Yọ̀mí ni àfẹ́sọ́nà rẹ̀. Ṣùgbọ́n irú èèyàn wo ni Yọ̀mí? Yọ̀mí jẹ́ aláìbìkítà. Kò ná ní obìnrin. Ó ní àwọn ọ̀rẹ́bìnrin lọ́wọ́ tó pọ̀ dáadáa. Kò ná ní obìnrin. Kò sí nǹkan tó kàn. Torí náà Dúnkẹ́ kàn ń ti ara rẹ̀ mọ́ lọ́rùn nítorí àdójúkọ tí ó ní lọ́dọ̀ ìyá rẹ̀. Ṣé pé torí pé bóyá Yọ̀mí ń tọ́jú rẹ̀, pé bóyá torí pé Yọ̀mí ń fìfẹ́ hàn rárá. Yọ̀mí ò fìfẹ́ hàn. Yọ̀mí ò sì fìgbà kan múnú rẹ̀ dùn. Ṣùgbọ́n torí kó lè tẹ́ ìyá rẹ̀ lọ́rùn, kó ṣàlè mọ́kọ wálé náà ṣáà ni ló ṣe ń ti ara rẹ̀ mọ́ Yọ̀mí lọ́rùn. Tòròmádé lá ní irun tó lóhun gbogbo tán. Ó lówó ní gbogbo ẹ̀, ó níbi iṣẹ́, ó níṣẹ́ gidi lọ́wọ́, òun ni ọ̀gá ara rẹ̀ nílé iṣẹ́. Tó sì jẹ́ pé olóbìnrin sọ̀wànù. Ó náà sọ pé òun ò lórí ọkọ. Irú èèyàn báwọn ni Tòròmádé jẹ́. Ìgbéraga pọ̀. Ìgara pọ̀. Wọ́n á ní ìgara ṣíkì. Kò ṣetán láti tẹríba fún ẹni tó pè ní adé orí rárá. Kò tiẹ̀ rí wọn bí adé orí gan. Bí bàtà ẹsẹ̀ gan, ó ń yájú ni níwájú ẹ̀. Torí pé ó ń rí rẹ̀ bíi pé òun lòun ní gbá, òun lòun láwo, òun lòun ṣe gbá, òun lòun ṣàwo, òun lòun ní eléyìí, òun lòun ní gbogbo nǹkan tán lánìhún. Kò dẹ̀ wá níwò ẹṣin, kò lọ́kọ. Ní tí ó dẹ̀ yẹ kó ní ọkọ, kò lọ jìnnà rárá. Àìní ìrẹ̀lẹ̀ rẹ̀ ni kò jẹ́ kó ní ọkọ. Àwọn ọkùnrin kì í dúró tì ìfọ́tí ìfọ́nu ni. Ìgbájú ìgbámú ni kẹ́ríkẹ́rí bá ròde. Wọ́n kù wọ́n ní ìgbájú, kù wọ́n ní ìgbà. Nítorí náà wọ́n máa ń yẹra fún. Òun wá ní Dérelé wá lọ fẹ́. Dérelé yẹn, ó mọ ohun tó fẹ́ o. Ó mọ̀ pé Dúnkẹ́ lòun nífẹ̀ẹ́. Àmọ́ kí ló mú lọ fẹ́ Tòròmádé? Àkọ́kọ́ ojú kòkòrò.
pé arábìnrin yìí ní owó lọ́wọ́, torí pé mílíọ̀nù kan ló yin owó tó kọ́kọ́ máa fún un pé ó yá gbà fún eré ìfẹ́ tó bá mi ṣe àbí nǹkan kan báwọn. Torí náà ló jẹ́ kó lọ fẹ́ Tòròmádé, kí pé bóyá torí pé ó nífẹ̀ẹ́ rẹ̀ tààràtààrà. Ibẹ̀ ni ìtasẹ̀ yẹn gangan ló ti wá wáyé. Torí pé Dérelé fi aya tiẹ̀ sílẹ̀ tó yẹ kó fẹ́ gangan. Wọn ò tiẹ̀ tí bẹ̀rẹ̀ eré ìfẹ́ wọn lọ títí, ṣùgbọ́n àwọn méjèèjì náà wọ́n mọ̀ nínú ìsàlẹ̀ ọkàn odò okùn wọn pé àwọn nífẹ̀ẹ́ ara wọn. Ó wá pọ̀ ẹni tí ó fìfẹ́ wọn ìkejì kó tó di pé Tòròmádé wọlé dé. Dérelé dẹ̀ leléyìí, ọ̀rọ̀ rẹ̀ kò yẹ kó káyàn lára lọ títí, torí pé ó ti rí oko olóko ikún kó tó lọ gbin ẹ̀pà síbẹ̀. Ó ti mọ irú èèyàn tí Tòròmádé jẹ́ kó tó lọ fẹ́ ẹ. Torí pé ìgbà àkọ́kọ́ tí ó máa rí Tòròmádé, ìgbà tí ó fẹ́ ṣe àtúnṣe sí bàtà tó ṣe pé kò wọ lẹ́sẹ̀ nígbà kan àwọn kan, tó lé wọn dànù bí ajá, bí ìgbẹ́, bí kíní. Ó ti rí irú èèyàn tó jẹ́, ó sì máa ti ń bú ọ̀rọ̀ rẹ̀ tẹ́lẹ̀ lẹ́nu ọ̀rẹ́ rẹ̀ tí ó mú lọ ṣe bàtà náà. Torí náà ọ̀rọ̀ rẹ̀ kò yẹ kó dùn yàn lọ títí. Àmọ́ wá wo bí gbogbo ìtàn náà ṣe lọ àti débi tó yọrí sí, ibi tó gúnlẹ̀ sí. Bákan méjì. Nígbà tí Dérelé wá di ẹni tó ń wà lórí kẹ̀kẹ́ tí wọ́n tì tí ò lè rìn, ẹ rí i pé Tòròmádé ò ṣe méní kò ṣe méjì. Ó gba ilé ìwòsàn lọ ni pé kọ́ bóun wá àtọkùnrin kó lè bímọ ń tiẹ̀. Àdàbọ̀ náà ní àkúngbẹ̀ gídá ẹyẹ fò ní, kò rán ìyá Dérelé ńṣẹ́, kò rán Dérelé fúnra ẹ̀ ńṣẹ́, kò rán ẹnì kankan. Ó lọ ṣe tiẹ̀, ó lọ ṣètò bó ṣe máa bí ọmọ tiẹ̀ tí ó sì mọ̀ sí ayé tiẹ̀ lọ. Dùnkẹ́ là mọ ibi tó wá kó lọ, bóyá bẹ́ẹ̀ ni apá kẹta yóò ti wá bẹ̀rẹ̀ ní ọjọ́ iwájú ni o. Àmọ́ ibi tí Dùnkẹ́ wà, ó kúrò nílé ọkọ rẹ̀, ó kúrò nílé adarí eré tí ó fẹ́, ó kúrò nílé rẹ̀. A ò sì mọ ibi tí ó di pé ó lọ mọ́ nínú eré náà. Ọ̀rọ̀ mi ò pọ̀. Ibi tí màá fi gúnlẹ̀ sí náà ni pé àkọ́kọ́ ìlò èdè wọn ó yanrantí, ó dáa pọ̀, kò sí àmúlùmálà èdè nínú sinimá náà. Torí náà adarí eré yìí àti àwọn tí wọ́n kọ ìtàn eré náà, wọ́n yẹ kí wọ́n gba oríyìn wọn fún gbígbé èdè Yorùbá ní àrùgẹ. Wọ́n ṣe iṣẹ́ tó dáa ní apá ibẹ̀ yẹn. Kò sí àmúlù èdè kan tó fi dórí but lásán, kò sí ńbẹ̀. Torí náà mo gbé oríyìn fún adarí àti òǹkọ̀tàn eré náà. Wọ́n ṣe iṣẹ́ gidi ní apá ibẹ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé rẹ́gí bí ìdodo ẹ̀fọn ni àkọlé náà bá eré náà mu. Ìtasẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n ṣi ẹsẹ̀ gbé, wọ́n ṣe àṣìṣe. Àṣìṣe tí wọ́n sì ṣe náà ni pé wọ́n ṣi èyí obìnrin ṣi ọkọ fẹ́, èyí ọkùnrin sì ṣi aya fẹ́. Ǹjẹ́ a wá lè dá ẹnikẹ́ni lẹ́bi fún àṣìṣe tí àwọn ọmọ náà ṣe? Ó dáa, ta ni a lè di ẹrù ẹ̀bi àṣìṣe náà, ta la lè dì lé lórí? Ṣé ìyá Dùnkẹ́ ni, àbí Dérelé fúnra rẹ̀, àbí Dùnkẹ́ gangan fúnra rẹ̀ ni kò gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé? Ẹ jẹ́ ká mọ̀. Títí di ìgbà mìíràn tí a máa pàdé, Akọ́mọlédè Àgbáyé ni orúkọ mi. Ire o.